Èjìrẹ́ kú ọdún o, ará Àsòkùn mo kí yín ní kíkí ọlá. Ìwòye ìsílẹ̀ ń ṣàjọyọ̀ bí irú èyí, ìbálòyè Elédùmarè tó tún jẹ́ ẹlọ́dún èyí. Táyélolú Aládùúkẹ́ ọmọ Abbas máa rọ́gbọ́dọ́, ọmọ Kẹ́hìndé Àdùnní ọmọ Abbas máa rọ́gbọ́dọ́ síbi ó bá wọ́. Ṣèbẹ́yìn lèjìrí ará Àsòkùn ẹ̀dùn jọ bí ọmọ ẹ̀dùn tí ṣeré orí igi. Òbẹ́ kìsì bẹ́ kásá, òbẹ́ sílé alákìsà, ó sálákìsà donígbà aṣọ. Gbajúmọ̀ ọmọ tí ìgbàkúnlẹ̀ ìyá, tí ìgbàdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Èjìrẹ́ ọ̀kí o, èjìrẹ́ tí mo bí tí mo jó, èjìrẹ́ tí mo bí tí mo yọ̀, èjìrẹ́ ará Àsòkùn ọmọ ẹ̀dùn ṣeré orí igi. Èjìrẹ́ wọlé olówó kò lọ, ó wọlé ọlọ́lá kò yàbẹ̀, ilé alákìsà ló lọ, ló bá sálákìsà donígbà aṣọ. Aládùúkẹ́ bá ń ké sáládùn ní o, ẹjẹ́ àjọdélé bàbá yín. Ṣèbẹ́yìn lọ́mọ wọn ní Ìlọrin Akéwúsọlá, ìlú tó tóbi títí tí ò léegun, ẹ̀sìn léegun yín nílùú Ìlọrin. Ọmọ ají fi kálámù dáwọn lẹ́kùn àmúṣe kọ́ńdúkọ́ńdú. Ìlọrin kì í jà ṣebí kéwú ni wọ́n ké, ọmọ akéwú gbẹrú, ọmọ aṣàdúrà gbọrẹ. Eégún búra bò bá dénú gbórí, pàká búra bò bá dé gbalẹ̀. Ọmọ òpó ò gbọ̀ràn, bàbá yín ní akọjú ẹ̀ síná. Iná ò gbọ̀ràn, wọ́n ní akọjú ẹ̀ sómi. Omi ò gbọ̀ràn, wọ́n ní àfipọ̀ ọtí tó burú. Ọtí tó burú ò gbọ̀ràn, wọ́n ní afọmọ tó lè mu. Ọmọ tó lè tí ò gbọ̀ràn, wọ́n ní akọjú ẹ̀ sógun. Ọmọ tó lè tí ò gbọ̀ràn ní wá ń bẹ lóde Ọ̀yọ́ lé. Àfọ̀njá ò gbọ̀ràn ni wọ́n kọrí ọmọ mọ́rílé wá sógun. Ogun náà làfọ̀njá lọ tí ò padà wá ní ilé mọ́, ló fi lọ tẹ̀dó Ìlọrin. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jù yọ lọ. Èjìrẹ́ ará Àsòkùn ẹ kú oríire, ẹ ti ṣèyí ẹ ó ṣàmọ́dún. Èdùà kó bá ń sì kẹ́yìn, àní kẹ́ ẹ máa yínú ọlá, ẹ máa yínú ọ̀rọ̀, kọ́ba òkè bá ń dá yín sí, kẹ́ ẹ gbógo ìdílé ga. Happy, happy